ojú ẹ̀ tún ti rọ́dún o King David mo ní òkú ewu ọmọ Ondo mi ẹ̀gí ọdún ẹ̀ màmá àtúwọlé dé òkú ẹ̀yẹ òní kò máa níjà ṣe mọ́ lágbára Elédùmarè ọba. bọ́dún bá ti dé ọlọ́dúnmọ́dún ó dọdún orógbó àgbo òbó bá dọdún òbí a ò ní ṣaláì rẹ́mọ̀bí lórí àtẹ King David ọdún ẹ̀ lóde. ìbà fún Elédùmarè ọba kọ́dá ayé o ìbà fún Elédùmarè ọba bẹ̀bẹ̀ títí ń bẹ káyé ó tó máa ń bẹ ọlọ́run bá wákàtí ọba ọjọ́ ọba ònìní tó ní gbogbo òde ọ̀run lónìí móríbà lọ́dọ̀ rẹ̀ ọlọ́run ọba kí n tó máa lọ. torí ta ni mo ṣe kójó wá kó lù wá ní ọjọ́ tó níná King David ń ṣọjọ́ bí lónìí mo wá kí ọmọ Ondo mi ẹ̀gí tí ń ṣọjọ́ bí lónìí mo wá kí mo wá bá relé bàbá rẹ̀ tó bí ẹ̀ lọ́mọ ká lọ rèé kí fọ́ ọdún. mo ní òkú ẹ̀yẹ òní o àní òkú àṣeyẹ òní kó máa níjà ṣe mọ́ lágbára Elédùmarè ọba. ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọpẹ́ lọ ó yẹ kó o máa ń jó kó o máa ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba bẹ̀bẹ̀ títí ń bẹ káyé ó tó máa ń bẹ. mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fojú ẹ sírọ́dún ó máa ní fọ́gbélé ìṣàṣemọ̀ lágbára Elédùmarè ọba. King David ó ti bá wọn jáwé pẹ́pẹ́ ó di dandan kó o pẹ́ láyé àní ó ti bá wọn jáwé tẹ̀tẹ̀ ó tẹ̀lẹ̀ yìí pẹ́ lọ́jọ́ nǹkan yẹ̀yẹ́ àwọn ọmọ rẹ̀ wọn ò ní fi ẹ̀ṣà wá ti lágbára Elédùmarè ọba. King David mo ní mo mọ́lé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan ṣé bí Ondo ní ṣe lé àwọn bàbá rẹ̀ ṣé máa nìṣó lókè bẹ́ẹ̀ ń ní Ondo nílé o Ondo ọmọ aré ń jaja ògùn jẹ ẹ̀sùndé Ondo jaja bẹ́ẹ̀ bá lẹ́yìn ò jaja mọ́ ọ̀jájá ni wọ́n máa pè yín ní tèmi Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ran bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ gbẹ́ gbòǹgbò bẹ̀. lónìí móríbà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn kí n tó máa lọ ire ní mògún ní yín ọmọ àwíṣẹ́ owó lè wíwo ará alágbẹ̀dẹ ọmọ awọ́rin tó ríran ni wọ́n korí kí àwọn bàbá tẹ̀yìn ọmọ rẹ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rẹ́wọ́ ọkọ́ mọ́ tọ́lọ́gọ́ta ládàáwọn máa rọrọ̀ lọ́nà oko wọn ní alágbẹ̀dẹ máa ń lọ kó ojó èyí tọ́lá ni yín ọmọ aráàdókì ni wọ́n ń korí kí àwọn bàbá ti yẹ. King David mo ní pẹ́pẹ́ lòun ṣàrán àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà òjòjò níṣòro kan má lè nàjà kòkòkò làrọ̀ ta lè wàá pẹ́ ò wàá tọ́ ò mà nítọ́nà wò sáré ọmọ lágbára Elédùmarè ọba. ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí lọ́lá Elédùmarè ò ní ramáyé ó ní mòfo ó ní ìròfo lágbára Ọlọ́run ọba. King David mo ní ó máa ń gbóhùn ẹnu mi ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ṣu àtẹ́lẹsẹ̀ nítànà òjòjò níṣòwò kan má lè nàjà kòkòkò lára ọ̀tá lè lágbára Elédùmarè owó nítàn lọ́wọ́ ẹ̀ lágbára Elédùmarè ọba. mo ní gbogbo ibi tó níyì dé o King David mo ní gbogbo ibi tó níyì dé o ní tẹ́ǹbẹ̀ lágbára Elédùmarè ọba dání ìwàyè tó bá wà dá mọ́dún ìgbàlè rẹ̀ èlé ọmọlé rẹ̀ èlé àbùkù nìkan ọlọ́run ọba òní jẹ́ òtẹ́ ó máa ní òun gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Elédùmarè ọba. tọ́ bá wá bí ẹlẹ́rìí pé ta ní kọrin ewì sétí rẹ̀ mo ní bó mọ̀ mi ó ṣàǹgbóhùn lẹ́nu mi àmọ́ pé àkéwì lèmi jẹ́ ọmọ olúgbọ́njọ bí ó èmi là mọ̀ pé ṣàǹtà ara àké máa jó ní mi àjọgbẹ̀rù mọ́mọ́ jògbẹ̀ ẹ̀kọ́ gbogbo ẹgbẹ́ Godlove and Happiness náà ní kí ẹ náà ní sẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ délé àwọn bàbá ti ẹ̀.